Ani Alberto Tatanasha Biloa. Ani Antanque ni Albanca, Loti Omi, Ola Bibati, Obidi, Lokutani, Obidi Yanga, Oman Pare. So, ti atin sala yukwa. Ama, Antanque ni Albanca, Ari Bibi, Kwa Wafan, describe a bit. Baraka malikun lillahi ta'ala bi o jise kan lo je lo do olohun baba ba ale be malaika wa ni sha'nu a kasha ni rizqi wal hidaya ikati a tun le fi al baraka we o na ni o da be rizq abi ka pe ni mi mana to to pe ni ta pe ni rizq bi gege bi o baba tin so pe ni o ma go. Elle oui, donc c'est que voyage, c'est que nous y est. Nous avons bien quelqu'un. Alors on dit pas banque à dire du maga. Elle oui, donc j'ai bien gagné. On est bien. Donc c'est pour vos calculations. Donc voyage pour chez lui, mais encore pour le mari bain. Pour le mari bain. So ben là ni habi hidaya. On va faire notre habi hidaya là. Là il paye bâti on. Alors on va pas sortir sur un pas hidaya ici. Alors ni أعوذ بالله من الشيطان الرجيم إنك لا تهدي من أحببت ولكن الله يهدي من يشاء ولاني هداية أمولهم نيتون فتون فون يجدي بيبو يبوني ولان في صفو أنا القرآن يبي قول يقول من توبا أمو يبقو مانا يلي باو بي مفا فحوة إني يو أبرو مني يقبا مني وقبرو ما مفا سيا بابا مني آه سيو يهي يا مني تو يقول يا ما شو كنتين شيني ṣùgbọ́n ó dìgbà tó lọ́wọ́ wá bá fi ìmọ́lẹ̀ yẹn sí nínú ẹ̀mí tó fún ní ìdáyà yẹn látọ̀dọ̀ ẹ̀. Tó lọ́ jẹ́ pé tọ́lọ́ bá fún ní ìdáyà tá à ń sọ yìí. Kèé se nǹkan tí èmi àti yín tá fi ṣe rí rárá nítorí pé a tún láti gbọ́nlé ká chẹ́rí ṣe pé àánú ọlọ́run eléyìí. Tó a gbọ́dọ̀ fi ṣeré lọ́pẹ́ àwọn tọ́lọ́ fún ní ìdáyà a gbọ́dọ̀ fi ṣeré aláti tọ́jú ẹ̀ ká mọ̀ pé àánú ọlọ́run ni gbogbo èèyàn kọ́ lọ́wọ́ bá sì. Wọ́n ní nǹkan tí a tún lè fi albáríkọ ọlọ́run tá a tún lè fi wé yẹn. Àbí tí ìbùnú Màṣẹ́rú ìwà gbà wá pé Ànábì sọ̀rọ̀ lọ́ àríwọ̀ sọ́rọ̀ sọ pé wọ́n bára ká tún mí lọ lọ. Ìta ń pè lálùbáríkà yọ ọdọ ọlọ́run ní tí wá. Ká máa wò ó, ọmọ olówó tí tẹ́tọ́ olówó bílíọ́nìà ni wọ́n lè kówó fún pé wọ́n lè fẹ́lẹ́ ìṣe bísíẹ́sì tó lè mọ̀rún ojútùú ẹ̀. Ọmọ Tálíkà tó ṣe ń pẹ́ just kínkín ní lọ́wọ́ àlọ́wọ́ ẹ̀ bí ó sì di púpọ̀ kò ní yéhùn náà. Tó wá fi ri pé eléyìí òjíṣẹ́ kan ni nǹkan kan ni tó yẹ pé látọ̀dọ̀ ọlọ́run nìkan ni tó bá wù ní fún. The same thing náà ni ẹwọ bọ́lá ọmọ ṣe ń fáwọn èèyàn ńlá àkáyì tẹ́rì ọmọ olówó tí ó sì máa abáwọn ẹgbẹ́ sọ náà tí ó máa gun ọmọ Tálíkà lówó pé lákòbá owó kínní yìí sódà. Ṣé nǹkan tí mo kọ yìí dáa ṣé kí ni kò yé mi bá mi láyé mi? Ẹ̀sẹ̀ ní bàbá tí ẹ̀gán kò tí ì tó ẹni tí Abikiwa Ola ti ń pè ní láyé yìí o. Ó lè má tó ẹni tí ò tiẹ̀ tó dráìvà rẹ̀ gan. Ọlọ́run á ní bọ́dà kan sọ nǹkan kan fún wa. Bọ́dà yẹn inú àwọn bọ́dà sì wá tó ti wá bíi náà ni. So wọ́n lọ sí Unilag ní Èkó. Wọ́n wá ní wọ́n á mú first class jáde. Bọ́dà yẹn wá sọ nínú àwọn tí ó ti ta ti ta àwọn jọ sí ilé kí ó ń gbà yẹn. Wọ́n ní bàbá àwọn wá wọn taxi ni bàbá àwọn wà lẹ́kọ̀ọ́. Wọ́n ní bàbá àwọn wá gbé ọ̀kan nínú àwọn lecturer. So àwọn àgbà tó wá dé school tó wá àwọn nǹkan tó dé school wọ́n ní bàbá àwọn wá láwọn sọ fún nítorí pé ọmọ àwọn náà ibi náà ló wà wọn ni àfi lóko ọmọ yín jẹ wọn ló ti dákọ pé ẹyin lẹ bí lágbájá fẹ pé lágbà tó ti dé sùkúl òun ló ń dìdí sùkúl bọ wá ẹyin lẹ bí ẹjọ pé ilẹ tó èmi pé bàbá àwọn ilé nǹkan dẹni. So ó ń ya driver ó ń ya lecturer lẹnu pé à ṣé pẹlú bàbá yìí ló bí èèyàn báyìí ó náà wọn bá ti ṣe é nìyẹn kò sí ẹnìkan ò lè sọ pé ńgbà tó ń jẹ pé òun ni tìlọ ní àánú ìlú òun ni wọn bí ẹni tọpọlọ rẹ pé jù ọlọrun bá lónìí yẹn nítorí bá wù yóò fún un lọpọlọ tó pọ nítorí bá wù yóò fún un ní bí ó ṣe bó ṣe wù. So
baraka ona ala baraka ona mo bani to albaraka ta wa so yi olohun a ma fi sara aye olohun a si ma fi si inu gba a ma gbogbo e ni a ma tin ri iyen clear dada olohun ba o fi sara won aye kan pe maka ni madina ni jerusalem ni o lapejuwe olohun ba tun fi si awon asiko lapejuwe aba pe asko ni lafu qadru yom arafa awon jo tolorun ko fi albarika tolorun lohun fa albarika si ma si di ba tu ba yen na se sare tete bi bi ojo bayi olorun ba lo fa albarika si ijo jima gan ojo albarika na ni den ye awa tun wa ni nkan ta wa fa awa draw attention wa si pe atabaruk ti ya ro pe man saba se ni odo wa ni be atabaruk ni pe ki a ti bo kan si pe ah Sheikh tu m'as parlé moi ah bon tu vas t'en sortir après tu m'as parlé moi hier tu vas t'y parler moi bye ah alors bye carte de nous ah et n'est pas yo non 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 j'ai pas fait pour l'autre non après il peut partir bien on a une position déjà tabac pour un nabi nika là il y a tout ce qu'il a le nabi sallallahu alayhi wa sallam un nabi nika non l'être à tabac gbogbo eyan yo ko se nto hun yen ba ti do pe sheku yen to kini kan ni a se a de ita la dua na o baba ro bi dua ta na sallallahu alaihi wasallam se o koniye bo ti pe ama en sheku na la kan to to du si wa si abi a pa kan wa ni ko se pe kini kan ko se tin je be ni islam ara istibad ni imuni si lo polopo e wa mu awon eyan si ni so a ni tin je be wa nabi ni kan olorun fun ni baba ro sallallahu alaihi wasallam now ki awa gba be yen bo si awon na wo la wa na ti e gba ti a bi jere albaraka sugbon ka to lo be ki a sare so ti awon apa so bi pe wa kullu shay'in wa ni an'amu ma'a kathratiha la tuhaqqiqu sa'adatan wala tamanina bi pe idera idera gba la la be na ni mata lai ni ma so idera olohun won ni ma'a kathratiha busilin kokoto ki wa pe ah oleni o se ni mato be lo nile be lo kole be lo tun bere ti ko kini kan lo tun se gbogbo e ta wo mo pe ah ah albaraka yi po fun ah olohun pa albaraka si fun gbogbo agba ti se a ti so definition albaraka tele tele no ama awon afa wa ni eyin o gbodo fi yen se spontan tin ti albarika o bi pe la tuhaqqiqu sa'adatan wala tamanina wala tajlibu amnan pe eleyi ki se pe o la bi so pe ah okan ni ti wa bale ni si pe ah iru awon ile iya awon tolorun fun la albarika ni rara o iyun kon ni in ti o nko lo to ka si wa albarika ta so pa albarika tolorun ba fun yen kan ni wa fi asalaye re pe laysa lillahi wa kullu shay'in laysa lillahi wa barakatuhu mansu'atun gbogbo ti yan ba se ti o ti o ba ti ran ti olohun si ti o ba ti ran ti olohun olohun o ba ti jo albaraka gbogbo gbogbo ti yan ba se laye ti o ba ti le ran ti olohun le ite pe we na la so yin si pe en tolohun fun opolo to po to bi se kan tolohun si ko mo po si ko mo po si fun be so lo choose opolo yen se wala lo choose e fun wala lo fun le to po won ke so won na ni e wa nabi sallallahu alaihi wasallam law kuntu a'lamu al-ghaiba lastakthartu min al-khair wa ma massani as-su nabi sallallahu alaihi wasallam ta o ti di o ji se olohun ni o la mi mo so ra da da mi nte to ba je pe mo mo nti mo mo ni ma kile nte on sin ima koko ni lastakthartu min alkhair emi no ni baka bu sele sin ti be yan ni wa ma masani yasu abu ka ba ti sele sin abe ni wo ni wa du no ani wo be ko ke kan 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 so pa ko ke mi ko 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 se yin mi sinu la pe ju e abi mo fe kan ju o fa kan ko ba mi lara ko se ni to fe ni ra fun re ara so so la to ba pe mo ni ma koko ni lastakthartu min alkhair wa ma masani yasu e abu ka ko ba ti ba mi ara to le mi no fe ka bu ba mi so ni je eleyi ka ma wa so ri pe
Nika, apa kan nikinika awak ipenya gaju bolon o baba ti nika si lo asa kwali fun wa gege bi afa asi wo gege pe bolon o ba so pe nika se ramu fun atare so salam ama ke se pe ka wa gbe won si ku ti won o ti won o to ti won o de ti won si le male ba de be la ile tura na bi awon afa ti e banku awon afa lu sunna o bi pe o si enikan ta le se baba ru ku lara re ju te to le se ti baba ru ku wa lara re jaza bi sallallahu alaihi wasallam. Now, nindo awon kan ti mo wa spa sababi alubarika ti awon apa mention wa koko owo le ni birrul walidain ti yan si dada sawon bi e ti yan si dada kama kama sapo wa ka si mo pe won ni nkan ti won o da ka mo pe won ni se ma awon shetani awon yan kan be ni awon afa ti yan so ko le ja afa gidi o to ja afa ti o ga ile si ma ke on wo se o se me bo gba won se aso na ati so ni te le bi ani ko si tin ja won se se nu es o si tin je be muslimi ke si gbe ki pe ye ma ba wo se o si tin je be. Now ani gbe afa kan tayo bi o ba ti je bo ba ti je ka wa se dada so bi ken kan ma so fun wa bi pe ya re o kini kan ni o kini kan ni o ma ti tuma ya re lasko yo o si si la won yen da wo to won fin da won ta le laarin obi ti won laarin oko ati yawo awon mama wa da fun e ba se suru so laarin yawo atoko olohun o para ma a godo se a godo se kufuru ni ki e ma se awon kan ba yen kufuru ni ki e ma lo wa iti kan ma ni awon lo ye wo ni mo lo se kini ni ani kufuru I se ke beri solohun ni. So those ni to ni implication re ninu josin so ni de lei ti yan se dada su bi e ya mi kini kan ni ya mi kini kan ni ti ma pe ya won aje kan ni ya won kini kan ni ya won wa lo se pe kini kan rara o muslimi ke se yen dada to ba ko se ni ko ma se so bi e wona iru oro wo lo nbe fe nikan tan ko ma bi so pe ya re aje ni iru afa wo lo lo ba iru baba lawo wo don lo ba gege mo de bi so fun wa njo sina pe eyan ki lo sodo baba la o ki sodo afa elomi ani oda afa lohun lo be ni afa yin ohun ku ege si suna da bi so ba sala then o tun wa le ni ta won yan wa tun lo se den ti e se afa ba ti so mo ni mo ti so ni so te meji mo ni omo na omo ta nko na ni a ko ta o yidi ni the other mosque be yen ni ba to ba so ni ba de pe kele kan won ni o ni se o ni ba o ba to won lo Nigeria pelu awon bi o won mu lo so ba kan to stop bi sile bayi to se pe kini bayi ah o ni order de mo te yan ti gbon ti awon yi wiye ke fa ba baba awon ya ni le won ya o do baba lawo kan mo tin ba won wo se wala bo so da pa o se tin ja won wo se a de so na pe ke se pe won e ri o ama ni anabi sallallahu alaihi wasallam ni ti won ba ri won fi kun. Then in the hadith, in the Prophet sallallahu alaihi wasallam said, "Ni kadab al kahinun wala uswada." Pe koda koja gbe won so to to wa nu to se ye oni rosi ni won. Then iyen kadaro Olorun Olorun fi so we nikan. Bo ba je pe bayi na ri le ni, fun ba ni kini kan iwo reject e nge bi musu ni pe no rara. Wallahi Olorun bo si change e ati ri ri dada ni. Lawon ti won royin pe kan ba ti wo nkan o, kan ba ti se pe kini kan ah eni bayi. Tun je ma n dare loju wi pe nto n ba ko fun yan wallahi o wo ko si libe tori pe olorun ba lo ni kadara yen ke se omo eniyan kan lo ni so a gbodo gbe sodo enikan kan wa ni en enikan muslimi o pe lo o gbe lo wa nu ton ko jo sinu ta ko jo sinu gbogbo wi ata o yen ti en ba ti se yen o ti to yan wallahi a pe ni to kan yo ba pa le si to olorun ba lo ko elekeji ohun na ni silatul rahim wọ́n ní ọlọ́run bá ti gbogbo eléyìí wá bí àdísà lọ́sọ̀ láwọn pé tọ́lọ́run bá máa tún fún fún ẹ̀ lágbàkà pé kí ẹ máa sọ ẹbí pọ̀ kí ẹ máa jẹ ẹbí kí ẹ máa ja ẹbí tó ẹlòmíà ní àwọn àwọn tí wọ́n á pọ̀ jù wẹ́ èyí tó bá lè ṣe ọmọ ṣe lẹ́yìn ìfà àkọlọ́run fi ẹ́ sípò ṣiṣẹ́ ọkọ̀ òdì sí ìyẹn ó pin bọ́lọ́run bá ti ní kọ́ ọmọ náà ni. Àmọ́ kì í ṣe nǹkan tí ọ̀tún rí ọlọ́run ọba ìwọ náà tọ́lọ́run ṣe fún ẹ kó ṣe pé ó gbà tí ẹ náà tó yé rẹ ni. Àwọn tá sì ń tọrọ náà tí ẹ bá wo dáadáa kó wọn náà káwọn tọrọ káwọn náà tọrọ.
and obey as it will be. Tim Beno Tatia, my father, to one sortia, but I give it on my other day. So, Kayama swear before all of my big fan, but I don't call my big fear and albarcade. Kayo said that that's who be no call of my fear and albarcade. Tell the one willing is only lately. Maybe that you want, you pay here, said that's who be. Eh, about my own albarcade, a wrong but eh. Abani pe mi si o ti e fe ni tu mama laya o ma si albarika ba wo kilo kan gba to ba ti ngun mato to da o si se ora le o se gbe albarika o ni wa wala tarata ni so do bi je pe ni awon dina rina ti yan ni ngba mi ti o ba rora ni mo mu yan tayo ala gan mo mu yan tayo ala so ka ma wo pe oju mo wo jure o bi ni kini la banka la re Tell the boy and uncle, but I can't come to Talasha. They do. And be unbarked by willing is your thing, putting fate. There are my be, I want very good guys in Java and bear imagining Java with my cooking in Java with my guy in Teneca. I want my paper, Teneca by Jess Saliba, me, again Saliba, who give me survive. Oba, all my counsel, I'm talking to you. Wow. Yeah, I'm 70 kinikan be work in the can you work in the can profession one lawyer you work in the way eh de baba ni mama ina won ti say e ba won san won bi e ba won san da kwa kan wo ni bi gati ni ba de pio ni an so ye o so la ni sama kan ti so ni mo sama da wa ni bi ah and when we come to our son we you know she still working but ah Or can I teach you more than what you want in the way? Or can I, or my beating here, at Nigeria, and also, or come, or my be young again, so one call once it's a tweet, or at the principal school in New York. So, our African American. So, one sort of conductor. Why would be, or he say, Bamosa? Although he saw me only, yeah, yeah, only my bound ballet. Se mo pe awa ta wa ta ti wa ko la ka ni ya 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 so ngba to wa tun sojo mi ma o pe ke so wa ni wa ri ah mama ya ya se mama re mama ya ya re gogon ni yes she doesn't have a job she's oh so she you know she should help me clean ma o pe e won ni wa be se kile yin se fun ya kini yin se fun ya to n se oh she's retired so Se mo pe ki really in si ohun odo ti wa ama won ko need to makaka se mo pe yen na ma toju iya pe iya do ti ba e je ki ba yin fo so mama e lo joko e je ki ba yin si e gbogbo yen ko need to mama ni aye ta wa ti ta wa yi na so pe albarika nkan tatalasha diluha e ri pe o tin fade o fe need to mama ni mi e si di pe ko ri be tele na o ti e ba ba won to wa lati bi south yen ti e ba ba won so e pe ko ri be dada I want come here, eh? Won't that win? Who rebel? He tell him. So, all on who's had. Don't be a hadith, and I'm so one by the lady. Mansar Rahu, and you will suffer that will be restrained. Our young son, I love will be at the Rihi, for yes, in the Rahiba. And I'm so me and Toba who pick you along about the Kansi Q more posy, some of the Hadi was seldom. The Quentin and Pokuma sway you walk. Along with Fan Barricas and Tobani. Little known to know about the thing, the Albaricas in Katia, Patian, she only pay Kenya Gangan come to your Masidada. And Toba said that Albarica da yet only Malori. Although one boy dear, what extent? So do I want or marry a boy, I want to marry. The baron took the loans of one in by the hither. All only what a boo, whom I what kind of a boo, whom I saw. Ha. Ninum da be see by for one in me.
ababa awon omo yi nkan iyan ri ni ti a ba se dada si ikan gba mi o le je pe bo mi ni o ti gba o ninu awon yi ti mo ri le mo ni jo kan gege bi ise te fun wa si ohun na ni adua alo sadua fun enikan ni jo kan o wa ni en du sadua fun en iye baba yen lo gba to adua kini ko gba to awon ni won toju e Nigeria awon ni won ran lo school ni Nigeria bi o me gba baba buru kan ni brother yen so brother yen gba to wa deji ni o mo be awon na ran se o se bi lo sawa ohun lo wa baba yen wa ka ba o sadua fun pe popo wa sadua ti gbo be omo yen lo ma se fo pe in ti eni yin se omo to n bi gan lo se fo ibi tinu baba yen to dun de bi pe o ni nti o aburo baba o ma aburo baba won abi boya mama wa de ni boya mi sa mo sa won be bi won ni sa bi pe in to se fun bi omo ta won bi gan bi lo se fa won so n gba mi n be to se pe nkan mi tin yan se ti a fa wo be ni to ti ba ri change si mo fi se alubarika re le sata yon ti yan ko si o en to yan olohun fun yan lada pe iye se dada yen olohun tun wa ni oda lata ye iwo fe ko je nu dada o ko to da bi ya o ba ri pe en te pe njo to ba ri change keke ke to kan mu yo wa pe mu ri yo tun wa toju yan o le toju yan to ma ti yan bi kan gan nu lo inu albarika olohun lo bi je pe ngba mi ki e ma foju di olohun mi soro e bi bu be ben ki e ma foju di ori mi ti yan si ki a de ma wo wo pe ah bakan wallahi en to hun yen olohun le fi se saba bi daada fun yan daaju ifu omo ti yan lo so le mi ni pe awon ta bi ni ode oni mo ri pe eru tin be lori won igba mi ni o ma mo mi e o ma bi asi be so eru tin be ti won gbe ti won gbe lori ti won omo bu ti so kale o po gan awon obi ti wa iyan melo ni o je pe n lewa awon mo talika yi se won to lo bi nge mi lo le iwe ni lati ju oni ati na ti won bi nge wa lo le keu ehn elomi o gbadun be ni niwon abani ta ba wo percentage won to gbadun be ni Nigeria pe ya won fi 35% do to ba tube ni igba ta han bi kire ti o ti be yin to je pe ba tun da bi won lo ba tun da ni ba wo apo awon bi awon ta so yin o bi sa won bi lo bi won most of them ijida to je pe driver lo lo bi won ababuru baba ababuru ya lo lo bi won ni o bo ni bi ta wa yi e ru da won omo ti ti o le gan ti won lati wa mo se ma ran barika lati ara se dada sa won bi won o ni npe obi gan ni npe won lo ni npe won for most of the time but 90% abi 95% lo je pe obi gan ni si se yen e wa wa tu e ta won e ta wa do kere e ni pe e wo ba se se itoju awon obi wa ba se ma be se fun won ba se be se le fun won ba se be se to fun won pe ah mama mi ma ni kini kan ni àwọn eléyìí ò ní háàfù ogún táwọn sọ lórí wọn wọn ò fẹ́ ní háàfù mo sọ pé ẹrù táwọn gbé pọ̀ ṣùgbọ́n bá ṣe fẹ́ máa gbé ẹrù yẹn pọ̀ gan mi ò máa bó ṣe fẹ́ ṣe torí pé ní wọn kàn ń gbádùn láti bẹ̀rẹ̀ bọ́ ni so àwọn òrí tí wọn ò fi differentiate látara in tó ó ti kọ ìgbà kan sígbà kan wọn ò ní ọlọ́run sá ṣe gbádùn fún wa láti bẹ̀rẹ̀ ni látàwọn bí kiri àwọn ìyẹ̀pẹ́ ṣeré wọn tàkò tó wọn sí gbogbo ẹ̀ àwọn eléyìí ọlọ́run kan ní kọ́ ọmọ gbádùn gbogbo gbádùn ilẹ̀ ló sì ní àwọn kan gbádùn ní ọdún ẹgbẹ́ sọ ẹ̀gá kan wá wò pé kí ni ìwọ bàbá ìyá olóbi jẹrẹ ẹ̀gá tó alẹ́ wà pọ̀ báyìí àwọn ọ̀rá yìí ò wòye so a rí i pé ẹrù táwọn gbé wà láì mo ṣe rìnà pé ẹrù tí wọ́n gbé ó le ju tiwa lọ torí gbèsè tó ẹrù káwọn san ó pọ̀ ju tiwa lọ àwọn arìnrìn wa san díẹ díẹ náà kó tiẹ̀ nípa wa náà a lè rí san tábà wọ̀ bí wa títí wọn yìí wá lé àti san tí wọn yìí ó le gan ó le gan nínú ẹ tọ́lọ́ wọn bá máa fi ń fún yàn lálùbáríkà òun náà ni qira'atul qur'ani wal 'amal bi àwọn àfáà jẹ́ àpọ̀ ni kíka qur'ani àti láti máa fi ṣiṣẹ́ dhahiran wa batina nígbà táwọn èèyàn rí wa àbí gbà ní kọ̀kọ̀ àti gbangba nígbà táwọn èèyàn rí wa àti bàtà àwọn èèyàn tí wọn ò rí wa wọn àmẹlẹ ń wọn àdàbà tá a fi ṣiṣẹ tá a sì tún lẹkọọ ẹ tí a fi ọkọ lẹkọọ ẹsìn
Hello, me nothing. I want coming don't sell it. I'm young, poor. I want to get my own taking it over. Can you? You tell me, Nigeria, I'm coming out. Every people say, come. Best say, come. I don't get this people say, come. Timo fish in the way. So I'm going to tell it. I want far. That you go. I'm not telling one. No, but that the I'll be coming. The bread and tea. And I don't want to see you. Anything you only so can tell me a dead doctor, daddy, who have a move first class, daddy, medicine, listen, how are you? Must be my treaty away. I just put the lamb what you want in his shame. Mostly listen. The awani who say any beauty can tell a delegate of about your tobacco bed. What about David down on the old woman tell you about it? Is it almost a good woman kept for bed that day? Amanisi, I want to open to repay me my boy, you can't you look around. That team can't you jarrow, but you keep him out. Pop. If I think him out, pop, he look cool. Ah, while I'll buy cabby my yellow tea. So I'll buy cabby my yellow tea. And me, I'm not who I'm a family in Calvacus, all to tear, looking at us on Dabba Jabba, and get all that. Even that team out, what to buy, or down to buy, kill off and die. Only movie sunny, they are going to buy jet that's the city. And yama wo awan yawa ni enu John kikiri to suma to je ti wa kikiri oni ewo melo ni won mo ninu hadisi ewo melo lopolopo won ka ama polopo won wa li general duel omi to je pe PhD lo ni Islamic studies lo wallah abi no no ba obi ya why ewo samuan wa ta'at wa fun kada bo je tawon yen ba npe won lo denke awon laju ni aye gba tawon yen laju gba tawon ni kini gba tawon ba kan wo ni pe olaju wo na le ni ni aju wo la ni to mo ta npe lo laju yi in ti o le ko ya ba wa lodo olodun lo poju be olaju to boldness wa ti baba ti omo be wo omo lati ba soro ro mo ba wa pe kini ka mo kini o bi ni all la duty oi ani oko ati yawo ta fun le so to fura wa all la du to wan change nkan de bi pe awon kan mi bi se bo ti ye ko tan mi sa mi ti ye ko me all la du ko ni ye o iba yen diju ni tori ti yen o diju ni ki so la du tori pe ta ni ton ton lo so fun la alquran kerim ni bi pe awon eyan be ti won ba come against bi yen ki lalon wi ki lalon wi eh sin bi ba won kini jeun kini kan yawa ye chon ni gbogbo ten so yen a so ro ru olohun ani ki yan ba nu je ki yan ori apply si aye yen iyan ko gbodo so pe yen ki lo olohun bi aye chon yen no ki yan se suwo ki yan lo se suwo pe gbogbo aye si ta la wa yan ton ba be de wa wo oro pe aye si lo wa kan ni kini olohun dan wo ti kan ko si ni sele ti si igba yo si ni pele pe ta ba wo igba ngba le kasan se wa gbogbo arun si si se wa eleyin se wa gbe se wa se itolohun baba ni ko mu wa lo se ko mu wa lo eleyin na pelu gbogbo bi technology dey the height stand o ah mashallah lai ta wa yi ta lo mo pe kokoro kekere kan to ju ori lo ma ta gbogbo aye la gbogbo technology wa ba bi so o olohun bi fi won to bi pe wa ni josi olohun ni e wa anka butu eyin e wo spider se bi fun ara re lo fi to ara e ko bridge o ti se gbogbo e o pa olorun perfect e fun yo si gba bridge yen yo si gba koja ko wa cement yi ko wa rin kiri lara re na ni ti mu obo to bi ko lo di bi sura bi je sura bi ankabut the spider ara ni si gba gbogbo bo se lohun ko lata re ta wa ba gbe ategu ni ba be dawo oni sa ni dawo so technology yen olorun fi sara ti e be ama ti be ti be ko le ye ko ninu kada olohun atolohun baba fe ko sele si be la wa na nitori pe ati wo pe ati ta den technology ni aye ta wa yi o ti ya ko be ti se
bẹ́ẹ̀ni àwọn ti bẹ́ẹ̀ ti bẹ́ẹ̀ kò sí ẹ̀tọ́ pọ́nù kádà ọlọ́run gbogbo wa kò sí ẹ̀tọ́ ẹ̀tọ́ pọ́nù pípa kásáàárẹ̀ ọlọ́run tẹ̀ ní nǹkan báyìí wọ́n dẹ̀ ṣe gbogbo ẹ̀ ṣe gbogbo ẹ̀ ṣe gbogbo ẹ̀ àní ojútù ẹ̀ tí ó jẹ́ pé ẹlòmíín náà wọ́n tó padà lọ bọ́lọ́run láì ọlọ́run mọ́sá sànù gbogbo wa ọlọ́run kò sà so ẹ dákun ẹ má jẹ́ ká máa sọ̀rọ̀ pé ká máa wo pé ká bá kù sí èyí tá a rí ṣe ń bẹ̀ torí pé a perfect. Èmi ò perfect, àwọn náà perfect. Ìjọba kò jẹ́ ká àbúkà máa wúdí ọ̀nà ọ̀gá kò sá sáà lórí jẹ́ rí ṣe. Àdúrà tá a máa ṣe nìyẹn kí ká máa yú ìdíṣẹ́ ọ̀rọ̀ náà. Ọlọ́run bá ju gbogbo yẹn lọ. So, Quran tí yẹn bá Quran tà sọ, àní kí yẹn fi ṣiṣẹ́ sí, ká ṣe níta nínú. Ká dẹ̀ ṣe àlànà wọ́n sì rọ̀. Ká ṣe nígbà tí ń ṣe ń lé náà ni ká ṣe ń ta. Ká dẹ̀ ṣe pẹ̀lú ẹ̀kọ́. Ká ní o pẹ̀lú ẹ̀kọ́. Ẹ̀kọ́ yẹn àìfẹ́ sẹ́kọ̀ọ́ mọ́ àìsí pé kò sí dáàbí ń kọ́ ọmọ lọ títí ìwé káká kà á nùwé ìdẹ́yẹn ká nùwé yàtọ̀ fún bàtí ó pàtìsì o ó yẹ kí farabalẹ̀ wà fún ọ̀bà fún mọ́sá sàánú wa o. Nínú àlùbáríkà náà sọ̀rọ̀ sọ́nà wọ́n ṣàlàyé fún wa pé يا بني إذا دخلت على أهلك وسلم يكون بركة عليك وعلى أهل بيتك. لأنه حديثي على سبل مالك بابا. وني من ترى بابي فال بركة شنو لي؟ فلا بد بي إن يعطوك يعني إن يعطوا ما يعني إن يعطوا نري بك يا مسلمة يا بابا ونولي. هذا ما بس تنا نفس الصلاة نبكيني كافي أسيرتو كافي ولي. لكن لأنه نبكي يا مسلمة سي àwọn ará ilé kan ní asàlámù aleikum tí yẹn lè fi ẹmí yàn kọ pé àgbáríkọ ọlọrun wà látara nǹkan tí yẹn ṣe. Ẹ dẹ̀ rí bẹ́ẹ̀ náà wípé báràkà tún wà nínú nǹkan táwọn sọ́làmù ní báràkà wà bẹ́ẹ̀ òun ni ìyàwó téèyàn ṣe téèyàn ò nánà kùnà. Báràkà yìí a ní ká gbọ́ yé o ká má máa fọ a ti sọ pé kì í ṣe pọ́nrọ̀ wípé ilé kan lẹ́nìkan kọ́ kínní kan lẹ́nìkan sí ha ló bá rí ìyàwó tán sí yẹn gbogbo kínní kan náà fi ṣe 25 màlúù náà pa kínní kan náà ṣe ní tó ṣimpù aláwọ̀ sọ́nà mi tó ṣimpù tí máa rí tọ́ wá sán gan tó ṣimpù tí wàá fọ́ dìbò. Kí ṣe pé ẹlòmíì wà láyé ẹlòmíì yáwó tí ó fi ṣàwọn location ta sọ wọlọ ẹlòmíì ya owó tó fi ṣe kí ni kí ló fi tó yẹn n tó simple ni lóòótọ́ agbonú àbá ká má tayọ àlá ká má tayọ ayé wa anabi sọ sílẹ wọn á sọ fún wa pé nínú àdìdé ìṣẹdá kan àìṣe àgbà wa pé ilẹ̀ àwọn ọmọnìká bára kẹtàn àìsáwù múnẹtàn anabi sọ sílẹ ní inú ìgbéyàwó tó lálùbáríkà jù òun náà lèyí tó ṣe pé múnà yẹsítẹ́mìlù alẹ́lẹ́mẹ́hárí wọn nàfà kọ́ọ̀tì ọ̀họ̀ òun ni pé máa ní tí yẹn san àti ìdánwò tí yẹn náà ń bẹ kì í ṣe báyà fi ń wò nínú nǹkan tá ní ayé ìjàngbà mi àárí yìí àwọn ìyàwó mi jẹ pé owó tí wọn náà bẹ lẹgbàtẹ ó lé nígbà tí ẹlẹ́bà tiẹ̀ rí pé jẹjẹ pé mi ò jẹ nǹkan kan àmọ́ tí ọlọ́run pè lálùbá àti tó wọ àti tó dúró ìtọ́lọ́run pè lálùbáríkà ni pé ẹsìn nǹkan máa ń wà moderation islam ọlọ́run sí àwọn pé ọlọ́run pé ẹ̀sìn wà ní ẹ̀sìn islam ọlọ́run pè ní ẹ̀sìn wọ̀tún wọ́sì ó mọ́tẹ́n wọ́sàkọ̀ ọlọ́run ní ẹ̀sìn wọ̀tún wọ́sì ni wàá kì í nánàkùnà àlùbáríkà ni ó ní báyìí ó dẹ̀wọ̀ pé ara ìbò ní na ìnákùnà nínú ẹ̀ nínú tọ́lọ́run bá fi ṣe àlùbáríkà fún ìyàwó ni àdùá wọ lójú ìlọlọ òun pé kí yẹn ṣàdùà kí yẹn ṣe àdùà kí yẹn kọ́ dàbí yẹn ní tó pọ̀ kó sáàtì lọ ṣàdùà ó dàbí ìgbà tẹ́ pé ó ń ṣe àdùà yẹn níṣẹ́ ẹni tó sì ní ìdígan pẹ̀lú àníyàn pé àdùà ọlọ́run bá ló ṣẹlẹ̀ nítorí tọ́lọ́run bá ṣe fún gan òun gan ló yẹ kó ṣàdùà jù tí yẹn bá wò pé ọlọ́run mọ̀ sí o kì í sọ pé ọlọ́run o kì í sọ pé mi o àánú wọn ọlọ́run bá ló ṣe fún mi o àánú wọn ọlọ́run bá ló ṣe fún mi o dúpẹ́ ọlọ́run o so ẹni ẹyẹ dúpẹ́ ni èyẹ ó sì tún wá máa fi ọpẹ́ yẹn yóò máa fi tọrọ àlùbáríkà sí tọ́lọ́run bá ṣe fún yẹn bí kọ́lọ́run bá lè fa àlùbáríkà sí torí ó lè pọ̀ bẹ́ẹ̀ lóòótọ́ àbáká àlùbáríkà ọmọ wa bẹ̀ àlùbáríkà ó sì wá ń bi ọ̀rọ̀ tí a bá ní tí èèyàn bá ti di ṣe tọ́lọ́run.
Anabi sallallahu alayhi wa sallam gan fun ara won. Anabi sallallahu alayhi wa sallam a ma so wi pe wa ma si adua fa won sabi. Anabi sallallahu alayhi wa sallam a sa adua fa won sabi. Ninu e ni pe okan nu awon sabi Anabi sallallahu alayhi wa sallam wa lo ba Anabi sallallahu alayhi wa sallam wi pe awon ni di I want in come. When our Bahu Nabi sallallahu alayhi wa sallam dinar, that's what I want for it dinar. You got here for you and we have $20. I think of it. Yesterday be he old here. Our shatan was star or shatan in Kobai, the Homer be dinar, but that would be shatan or dinar. Eh oko tolo fun ti a lesson sala fun a lesson sala sadura fun ko lohun ko fi albarika si fun o wa pira nkan meji eran kan je yan le pira eran kan o fi ra meji yen lo di pupo fun ibi tolo fi so ndo lo won anabi sallallahu alaihi wasallam na si to sadura fun Anas ibn Malik wani allahumma akthir malahu wa waladahu wa barik lahu fi ma a'taytahu alayhi salam so fun pe wo lohun dakun baun je ki owo Anas ibn Malik o po baun fal barika si owo e fal barika si omo re ogun to wa fun ba fal barika si so adua niyan ki an ba adua wo lohun fal barika si abi gege ba ti ma se ah mama mi e ba ran kan bayi won de sadua fun wa pe olohun fa gbadja se o pe ni olohun ma dun ni nisin igba lagba ti mo so pe se itumo yen to apply be lawon mo sin san awon lawon ri bi pe oni mo fi sadu ni mo ni omo kan na awon mo wa ni mo na o bi e bi ba kan na awon bi ba pe ni pe omo yari o kilode awon ba lo fi owo to ese gba owo osu wa gbe fo aba ba send de sija ti da ya tan Nigeria omo si yari ni I want my money. I want my ever cool in the past. I'm a salary. Because any only that will see. I mean, you're going to get it. I work for my money. I work for it. We will eat one of them. So ever cool for them. Ever need a fat mobile solo. We need to go in and walk that way. But I'm a solo. So, because there's in Kakamo, boy, to the environment is done by he. We just want boy. Omo Nigeria ni dikin ese ma so pe kini adugo mi ni ba bi mi tan ti boye awon won boye e ma so won kini e won boye pe kini kini den gan ma bi gbowo mi so ba mi sise ni abi ba wo ni so won gbo gbo yen ya den leyin yen Sayyidina Uthman radiyallahu anhu ohun nikan laye Nabi sallallahu alaihi wasallam yujahizu shay'an jayshan kamilan only can don't that so pe gbogbo ntun oba fi do se ogun defense ogun ti won ja lati sallam ni okan na ogun ta sallam ja ohun nikan lo ku ogun ta mi se kale ohun nikan don se nkan bayi le nfe emi nikan ni da si lawon ta se be fun aba de re nikan to ye ko ohun nikan mo ba ko ma sala si nisi eh ogun kere mo se olorun. So, when if you barik Allah lahu fi malihi wa rawa annahu qad balagha thamarata nakhlihi 100,000 when Allah wa fal barikasi oko tin da la bidon tin bi de bi pe o to 200,000 e wa gba ta wi ti a ba ni oko to bayi e pe ni se bi sawada rara. So, Allah wa fal barikasi bo pe iwo nikan Lord, that's what we need to go into when you do that. Lossy, Ojo, Boom, Tana, be no, be only come on that. Because so I had a mouth, man, and again, that one, no time, man, and no jay, or no, you know, I want Sabia and some of my muscle. Then, Tana, who be found back as in kind, only a soda, only came as his ara. But as announced of what way, for in the hand, I tell to Sulman. Bal taziduha barakatan wa himayatan ke al barik ay be sadaqo yi owo ki dikula tara ki yen se sara rather
nkan meji ni ma sele o le kun ki olorun si to bi se iso fun wa lona to wa wu wonati sheikh afa al hadith Muhammad Albani, Sheikh Muhammad Albani. Oni eni kan wa ba won joko are kon damu wa ni bawo sheikh bawo ni ana won skill ku mo spa won ti se ba duwa won wa won ti pe afa kan na won afa to kwa won eni kan wa ba ri be fun kankan ti o lo be won ni isi to wa so fun ni pe ma lo si sarak won isi yen na won wa fun pe won ti se sarak So albarika tin bela tara sara nu bi tolo ku bi fun albarika re oun pe ki awon se sara ninu tolo won ba tun mo bi fun yan ni sara ni albarika bi tarbiyatul awlad tarbiyatan sahiha oun pe ki awon tomo re de ke bolo won ba ti fe ki apo to bi ti ba se ni ti o danyan na loju pe a ni won ba mo se dagbara ma o mo se o kere ju gege bi o se se fun lebi ibe yan fa gboro ma lo ni kan ma le ke ti yan ti ko be re boya o ti e lo le ki ba elomi bi si mi lokan je fun kan mo kan lo le ki ni lokan le lokan o se dada ko se dada ko be no ko ki apa ye iru yen kan la so iru yun o se kankan won te wa ni a mo se jo ma mi na lo le ke o ni ti yan na foju to ton na gbianju ni won ba wi pe o mo mi o mo lohun to bawo ni kal ko se wa lo ti e to ba ya olohun oba lo mo yo ama yan ti ni laada pe ohun se titi e olohun ba ti fe olohun da kon sa sanu gbogbo wa olohun si je ka wa lo wa lo ti won mo bi bawo jale ki ama lori so awon eleyi a ma fa barika fun yan gan fun e fun eyan gangan to se olohun a ma fa barika si aye eyan lona to ba wu ti bi fa barika si fun yan Then yera only great dicker law. Tia Manati or law. Now come on, talk with the crew, lie, and we are, why, but come with us back. Because it died, in the law, died, in the law, up to the crew, lie, no. One of bad dicker lie, and then only you bring back tea, a barrier, booty, and what face will have a lot of silly or white. Here, while it's opening, no. Well, what's up for them, cover rooms. You know, for I don't know, so why be. Lọ́nà wọn bá mi sọ fún wa nínú Al-Qur'an Kareem for example nínú Súrọ́tù Káàfù lápèjúwe wípé wàlẹ́ àtúntàì mà ní àwòfánná kọ́lbàhù àndìkìrìnà wọ̀tábà àwà ọlọ́run ni a máa tẹ̀lé ń jẹ́ pé ó fọ́nú fọ́ra kúrò nínú ìrántí àwọn ọlọ́run ọ wá tẹ̀lé fẹ̀ nù rẹ̀ tó ń gbà tí ẹ ń pèsè pẹ̀lú haram tó wá gbà mo fẹ́ ohun mi ṣe ni no. Bati iyan lati olohun jugan ti je ran ti olohun gangan to fe ko 95% je ohun ni bati e wa face pelu haram ya olohun ni masiri o si da duro oba ni duro live
So, Tien, your body, you do no that happened to the music of them with that. Yet, wait, too many people will say, any man, Albarica. Albarica, and then the project is a very much about the man, Tony Nafila, Toka Koran, Tomas Latin, Toma Tima, Ose Pope, Sebobe, Ubo, a coat of Barakai, a coat on Tansoy, Albarica and Boga. Kill out one, it was your potum now, Tien, your body. Tiyan ba ti ma yo tiyan ba ti ri ise yen le po sugba albarika le ma si nbe abi ka albarika yen kereke debi pe koni se dede pelu effort ti yen yen si tiyan wa ri pe ah kilo laduru kini ya kilo je pe eyin na le se kini te wa mu ti bayi ayin le se kini kan te se bayi tiyan ma ah so o mean pe gogo n to si yen o bi nkan kan si lara mu gogo se mo se po to o bi nkan kan ko bal barika to ye ko bi sinu eni ti eni ton se yen bi se yen se podo olo ko mo da sa nu wa o ko mo ti mo je bu gbele ita se da po olo mo je ki o je ta buru fun wa o lo ba go mejo ta mo ti mo da ta go go ti to to wa di oso ton bo insha Allah a soro nipa awon saba bi to olo mo fi do albarika ko be olo wa ki o sa insha Allah awon kan ni ti ya ma question. Inshallah, so we'll be here at the